Ira koni ka obi sojo. A generation of strong men will not be trembled. Ira koni obi be. Generation of the strong men, they will not be afraid. Wọ́n máa rìn, wọ́n máa yan. They walk majestically. Bí akọ kìnìún nínú igbó. Like a strong lion in the wilderness. Àwọn akọ kìnìún. The strong lion. Wọ́n kì í bẹ̀rù àtìrìn. Not afraid to war. Wọ́n kì í bẹ̀rù ìjàkadì. They will not be afraid to rest. Torí agbára ti ń bẹnu wọn. Because of the power in them. Ẹnìkan gbọ́ mi lónìí. Somebody is hearing me today. Àṣẹkẹ̀ tó mú ọ bẹ̀. The first thing that make you to be afraid, that make you to be panicked, in the way to fly high, transparency, amen. That person will fly high. You need to fly high. Because of the ground, that is when something is power that make one to fly. Is authority that make one fly. If you believe today, the one proceeded from my mouth, the power to mother by faith. Amen. That power will come upon you. Force it upon you. That you do as a mere man. I have to rise. Amen. In the name of Jesus. Of the hands of the power is the power. Amen. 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 Iri owuro o ko ma se lori aye mi iri owuro o fojo ba jade lo awon enebu ko lo ma pa pade ile so bi se bani si na se na you go to the ma sano yin lori ko jesu o ya lo pade o ile Apostle, Dr. FMO.
Baba JP Baba Shebi Oba lati jo Seed of Christ Church Land of Reality tori jo wa ni Baremo Idebi Airport area le ilu Ibadan. Ìpàdé àdúrà ọlọ́jọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù kọ̀ọ̀kan Bethesda 1-2-3 kì ṣe bí ọba ẹ̀kọ́ta ìwọ náà wá o testimony rẹ̀ dádúró. Ó tún jíde. Bethesda 1-2-3 ìpàdé àdúrà tó máa wáyé bẹ̀rẹ̀ oṣù kọ̀ọ̀kan oṣù kẹjọ ọdún yìí jíde. Ọgọ́sìtì tọ́nà kò rí ẹ̀. Thursday August 1 Friday August 2 àti Saturday August 3 ni o. Ó yá ètò yẹ ese wura wa ele se pata ku po so very important no we job lati mari ni ori kerin la chapter 14 ese keje verse 7 we job book of job ori kerin la chapter 14 ese keje verse 7 o wi bayi pe he says that e wi tele mi say after nitori pe nitori pe ireti wa fun igi bi aba ke lule ireti wa fun igi bi aba ke lule pe yo si tun so Bello si tu sa ati be kare titun ki yo da ati be kare titun ki yo da le kan si one more time nitori pe nitori pe ireti wa fun igi bi aba ke lule ireti wa fun igi bi aba ke lule bello si tu sa bello si tu sa ati pe and then kare titun ki yo da kare titun ki yo da a o jo ka ni baketa wa go nitori pe ireti wa fun igi bi aba ke lule bello si tu sa ati pe kare titun ki yo da. And now, by sir, stretch your hands forward. I decree. Ta bari bi ta ti ke olu me. If there's anywhere you've been cut down. Loruko Oluwa. In the name of the Lord. Imission wa. The inspiration of heaven. Ojo anu ro. Reign of mercy. Oya lo so jade. Amen. Mirale bahaba. In the name of Jesus. Awon ise to ti dori kodo. The business that turn upside down. Ti aye ti gbagbe. That the enemy has forgotten you not. Awon ile ise to ti tenu bodo. When you come in that further hall. Ti won ro koko sire ti ma. That one that is no hope for. Yeah, anu ti oke wa. Be Oluwa ti be ti emi re wa ni waju Oluwa eni ti emi do loruko Jesu igba tun de baye amen aye ra fo amen olojo bi oni oni wedding anniversary loruko Jesu igba ogo ati otun o wo lu aye re amen gbadura fun gbeyawo re loruko Oluwa igbokun Olorun ati anu re ore ofe fun ati lori ko so kale si leyan ni daru amen in the name of Jesus wa de se bi oba amen happy birthday and happy wedding anniversary loruko Jesu wa ri anugba amen fi owo e sori bayi so pe ori mi sori ori mi sori so pe e o ki mi ku ori re e o ki mi ku ori re in the name of Jesus amen now lagbara olorun by the grace of God amago program ti a se pari la ro yi ona ne mo gbodo
di omenera. I must be free. Mo gbodo di omenera. I must be free. Ni ola Sunday. Tomorrow Sunday. Lo ma tenobodo. Into a hand. Ti a bo si ipa mera. Move to another section. Now ever go le sa. Jesus to the serve. Gbogbo eyan lo nilo omenera. Everybody need freedom. Ti o ba si omenera. If there is no freedom. Bi eni pe eyan si oru. Is as if one is being slave. Bi eni pe eyan dawa. Is as if one is being lonely. Bi eni pe eyan o lase. Is as if one don't have authority. Bi eni pe eyan o laye. Is as if one is not expired. So to na o nilo omenera. Freedom ninu aye re in your life. Kini omenera what's freedom omenera je ko le lo sibi to wu o freedom will make you to free to move on omenera je ko le soro to fe so to speak anyhow omenera je ko le fo it will give you wings to fly ah ki da omenera duro but freedom cannot be delayed omenera ni part ya gbara freedom are paramount that is say to ba wu to do whatsoever you like yes si pe ibawi ma ti bi kibi wa don't be chastised man is that pe ni omenera that is what will come to you awon gbo mi sa this is to me sir opopo eniyan lo lo omenera there are people are free I'm with you, go and Benu. But their glory has been buying. And when you come one there are successful people now. When you menera, they have freedom. I'm say one Benu. But their business has been. And what can you menera? There are some that are Benu. Their husband is abandoned. And woman can you menera? Women in Ama. There are John one Benu. Their journey is abandoned. Apolobo B. Several parents. No menera. A lot of parents. See a woman Benu. And their children have been abandoned. A boy then shot. Boy then shot. You can say I say menera. What are you? Amen. Who can see your life? When they feel in your see a bag, they can put one under cast. When they feel in your see a bag, one can be under a bandage. And yelling, Mara Pala, you cannot. One can be. Ada be adagodo. I be like expectant to roll. Ada be pe abi ko mo se. Be as maybe you don't. Be aye ba duro ni you can now. That will be stagnant. Iru won. O le je ide ti idile. It can be bondage of the house. O le je ide obere. It can be bondage of woman. Obere ma wa labe ide oko. Women can be in the bondage of husband. Awon omo mi na ma wa labe ide obi. Some children can be under the bondage of their parents. Iru awon ide bayi. God bondage is like this. Ona kan lo le gba lati bo. Ona kan lo le gba lati bo. Iyen ni o ti talk. That is the faithfulness or truthfulness. Oh, yen lo ma je ko mo to sele gangan. That will make you to know exactly what's happening. Opolopo eyan wa labe ide ko mo pe ide ni. There are people under body but they don't know it's bandage. To ba de ti ku nbe. And you don't come out of it. O ma da be ni pe ori aye wa. You do come to that. Johannu. The book of John. Eyan re ti Johannu. Gospel of John. Ni ori kejo. Chapter 8. Ese keji le ni 30. Verse 32. O son to ni agbara ni pa. Ki lo wi. What are you saying? Esi mo ti to. Bibeli wi pe wa mo ti to. And you shall know the truth. Yes. Otito yo si soyi di ominira. Otito ma soyi di ominira. What boy sir? Otito ebe ni pe. Gbe o ba bo. Oni lo igbese. Now I'm so ni pa pe. Mo lati fun. I need to fly. Aye mi lati fun. My life need to fly. Ise mi lati fun. My business need to fly. Mi o godo wa sile le. Na wa gbo ele sir. Wa gbo ele sir. Be yin o ba fo. If you want to fly. Eyin o ku la be ide. When you come out of bondage. Be yin. Nigba ta se prayer Oluwa so pe. Baba ọpọlọpọ ń bẹ ṣe pé àti ní kókò báyìí o tùmọ̀ tí ò tí ì bọ́ lábẹ́ ìdè olú àwọn ìpẹ́ káwá gbé ìgbésẹ̀ àdúrà tó ní agbára irú èyí ni a ṣe lára ẹ̀ nínú ìṣọ́ òun a ṣe mọ́jú ìfúrádé mọ́jú òní ṣùgbọ́n lọ́la sunday àkànṣe àdúrà máa wá wà gbogbo ẹbí àmọ́ ẹgbẹ́ eléyìí ẹgbẹ́ eléyìí sà ìwọ tí o mọ tó ń pè ní wòlíì ni mò ń bá sọ lọ gẹ́ẹ̀tì ọ̀gẹ̀dẹ̀ lẹ́nu ọ̀gẹ̀dẹ̀ ni mo pè ó gẹ́ẹ̀tì ọ̀gẹ̀dẹ̀ irú èyíkéyìí kó sà ti máa jẹ́ ọ̀gẹ̀dẹ̀ òun lábà fi gbàdúrà ní ọ̀la lágbára ọlọ́run olúwa sọ fún mi pé bí nǹkan ṣe léyìn ẹsẹ̀ lásán olúwa fún mi ní àṣẹ kan tá a máa lò máa gbàdúrà fún ẹlẹ́nu ẹgbọ́n mi sà bíbélì pé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde wọ́n dẹ̀ mú wọn lára ọgọ́rùn ènìyàn ni yóò gba ẹ̀dùsílẹ̀ rẹ̀ lónìí ìmọ̀ ẹ̀gbọ́n mi dáadáa ọ̀rọ̀ olúwa ní agbára púpọ̀ ó dẹ̀ ní àṣẹ nínú nínú ọjọ́ pé gbogbo practice wa pátá láti máa ṣe program yẹn àti lẹ́kọ̀ọ́ làbújá o port harcourt o ní niger state ní kaduna ní lọrin lọ́sọ̀gbọ̀ ní badàn ní gbogbo ibi tí practice wa pátá títí tẹ london ẹ lọ gẹ́ẹ̀tì ọ̀gẹ̀dẹ̀ yín dání òun láàfin gbàdúrà àwọn àlùfáà wa wọn ti mọ bá a ṣe máa gbàdúrà yẹn eléyìí ṣe pàtàkì fọ ẹ tẹwọ́ sí mi sà mi ràdá yàrá òmìnira kúrò ní ìgbèkùn tó wà ló ń kọ́ ọ́ yẹ gba òmìnira rẹ amen. obìnrin kan i
sickness, and never be the woman. A woman, they want to bind her with sickness, is captivity.
imunga kan wo ICU phone la tan go se pack tissue tan fun mi mo ni kan se wa le dogbon yo mo ti je mo fe fun imu lo n ka ba mi ko se boy ni enu Filipino ni oni nurse ni ba ni ruya ko ma se pe mo po le mi wo lorun se bi o ba to ba se olorun ko se ko wo lo pe baba se bi o ba gbogbo kan buku to wa ni gedegede aya mi tin da gbogbo kan to fe gbe mi mi leyin operation ko gbodo fun jade ni mo ba bere si fun mo mo ba bere si fun pack toilet ko kan tan ni mo ba na la fi ade de dari wo ba so pupo mo mo bo ma wo jo ara won pe mo ma wo jo ara won ni to man ki bo yo bi bai ti mo tan fi shock ki ni tori mi ba tun le soro mo da da ma si ra pa ka ba nta ni o kan mi so ke ke yo ko sin ti o se mi ti won se fa yo bai la won mi ba tu ni mo ba soro dada mo ba pe le mi lori pe pa won like courage mi pe olorun ti mo sin yen ni ki ma sin ba won mo se se I see you ni mo wa ni mo ti n jeun ti mo ti yo wo be ta sha ti de charge mi ti mo wa sin ni mo ton wa le na se ta ni fe gbogun kini iwe mi o ma tun ni won hold it ni olorun ba tun pe baba baba mo ti dele nkan to fe gbe po mi na ya mi sha pray for me de mi gbagbo emi na gbagbo mo se gbogbo fun awon ni jo monday ni won pe ni pe ki ma bo fun interview nto monday ni anoji biri biri mo sha lo nti de be ko su sha fe gbogbo se gbogbo mo sha lo boya mo lo ba won nu keje ki lo de emi number ti mi e pe ni gbogbo ro ti fe ton na this is 330 atago mi ja bo ti mo ti de se wa wa gbogbo document ni do won sha gba gbogbo ko won ti fun mi working permit ma fun won lodun kan odun meji an de se gbogbo kini iwe mi pe gbogbo nkan ofe oni mama gba ni de ka ofe gbogbo e mo dupe lowo olorun baba se bi o ba olorun baba se bi o ba nje jogun lo kon te nje lori aye mi nje lori itile mi mo dupe mo fope fun o emi ni ya fi lu nke iye yin be lebu mari lati Canada mo dupe o baba e ni fomo se se ranse o e ni faya se se ranse o agbarugbo ori le da loruko Jesus oluwa oluwa oni fi yin sesin aso yin oni faya o e ni da mo yo ma ju yin se o e se o mo dupe o e se o se o gbadura fun are ti ma se yan lo fun yin operation ko ma se mi ko ma raye ma fi di igun le o ori mi to wa Canada ki le gba o e se o mo dupe o Alarun mi o. My God. Wo awon omo eniyan to nwo. Look at the children that looking at you. Wo pe oju won soke. Is our face. And won fe so ri won. Oluwa da won lo. Amen. In the name of Jesus. Olama alagbara o. Tomorrow be powerful. Ben. Yes. Opolopo eniyan la ma empower. We empower a lot of people. To ba wa nlu fu ape. We nlu fu ape. Opolopo eniyan ni won ti ri ere la. A lot of people are receiving great rewards. Awon ti won ko ni se. I want to empower. Who that will empower? Many of them. Oto ma sele bakana. The headquarters. Ni on la la baro. Pelu iran lo wa we ashe olorun. Ati awon foundations. They want to dara po mo wa. They have joined them. Jekin je foundation. Jekin je foundation. Awon ma wa nbe lola. They will be there for you. TBF eyin loju foundation. Lati Canada. Awon na wa nkale. Best ni foundation ti wa na. Awon na wa nbe. Is there? Apostle SMO Mustafa. Foundation. Oh, no one bet. Is there? Olama ni agbara. E gbo mi sa. Aba empower ogoro eniyan. Wa de ti o menera. Mo fe ko do menera. Eyi to wa labe isin. O ti to ge. Eyi to wa labe ko si ko si. To wa labe ile. O to ge. O ni lati fo loke. Maybe araha. E gbo mi sa. O ba le sa mi. Anu gbe aye edide. Amen. If I never be The problem is that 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 the
last Sunday, Ayo, I don't worry about power and I let your own call, yes, one.